Mo ṣe jàjàbọ́ kúrò lọ́wọ́ ọgbẹ́ ọkàn ńlá láti ọdún mẹ́ta sẹ́yìn ni o. Mr Macaroni aláwàdà ló wí bẹ́ẹ̀. Àṣé lóòótọ́ ni wípé ọ̀pọ̀ aláǹgbá ló dànù délẹ̀, a ò mèyí tínú rùn. Èyí ló dífá fún bí gbajúgbajà agbéfọ́nrán apanilẹ́rìn jáde lórí ayélujára Adébọ̀wálé Adédayọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Mr Macaroni àbí dádì wa ṣe jáde sí bọ́ńbọ́ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ lọ́jọ́ 17 oṣù kejì ọdún yìí ní nǹkan aago 11 kọjá ìṣẹ́jú 17 ìyálẹ̀ta wípé láti bí ọdún mẹ́ta sẹ́yìn ní ẹrù wúwo ńlá kan ti wà lóòkan àyà òun kóun ó tó rí ìtúsílẹ̀ láìpẹ́ yìí. Àṣé kò sí irọ́ níbẹ̀ pé aṣọ ń bàṣírí ohun tó pọ̀ lára ọmọ ẹ̀dá. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ sí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn lórí ayélujára nígbà tí dádì wa jẹ́wọ́ wípé láti ọdún mẹ́ta ni òun ti ń bá òkè ìṣòro náà fínra tí ó sì jẹ́ wípé lẹ́nu lọ́lọ́ yìí ló ṣe fi òun sílẹ̀. Wọ̀nyí gan-an ni àwọn ọ̀rọ̀ tí dádì wa kọ sójú òpó X rẹ̀. Ó pé ara mi balẹ̀ yàtọ̀ láti bí ọdún mẹ́ta kọjá sẹ́yìn. Mo ní ìbàlẹ̀ ọkàn, ńṣe ló dàbí wípé a dá mi nídè. Láti bí ọdún mẹ́ta sẹ́yìn ni mo ti di ẹrù ọ̀ràn yìí sẹ́mi. Ìrírí náà fì mí làkàlàkà tó sì fẹ́ sọ mí di ẹdun arinlẹ̀. Àmọ́ ṣá o tó jẹ́ wípé wọn ò kó ìrẹ̀wẹ̀sì. Mò ń kọ èyí pẹ̀lú ìfẹ́ láti fi dá èyí òwú nínú yín tó lè máa la ìgbà tó lè kọjá lọ́kàn le. O lè nílò láti ṣe àwọn ìpinnu alágbára kọ̀ọ̀kan gẹ́lẹ́ bí èmi náà ti ṣe. Àmọ́ ṣá kí o mọ̀ dájú pé àwọn ìdojúkọ rẹ kò lè wà títí láé. Ọ̀nà lè dí gágá, àmọ́ ṣá tí ìwọ yóò borí nígbẹ̀yìn. Má dẹ́kun ìgbìyànjú. Wọ̀nyí làwọn ọ̀rọ̀ ìwúrí àti fífi ara ẹni ṣàpèjúwe tí dádì wa tẹ̀ sí ojú àtẹ X rẹ̀. Láti ìgbà náà ni oníwà ti ń wí tí ẹlẹ́yìn náà sì ń sọ tiẹ̀. Kódà àwọn kan tún méfò nípa ohun tó ṣe Mr Macaroni gan ní pàtó nítorí òun fúnra rẹ̀ gan ò mẹ́nuba n tó ṣẹlẹ̀ ní pàtó bí kò ṣe pé òun pé òun ti jàjàbọ́. Èrò àwọn kan ni wípé ọ̀rọ̀ níní aya nílé ní ìṣòro yìí súnmọ́ kó jẹ́ o. Bẹ́ẹ̀ làwọn kan ní ó ṣeé ṣe kó jẹ́ àìsàn tó pamọ́ àbí ogun inú ilé gan pàápàá. Èyí ó wà wí báwọn kan ti ń fìgbàgbọ́ ṣàmì àdúrà làwọn kan ń dúpẹ́ pé ọ̀rọ̀ ìyànjú náà bọ́ sásìkò tí àwọn mìíràn sì ń sọ wípé ǹjẹ́ àwọn amúlùúdùn lóòótọ́ wọn máa ní iná tó ń jó àwọn náà lábẹ́ aṣọ. Tẹ̀tẹ̀ǹpòpò abóńdè lọ́rùn ṣàlàyé oníkálukú. Oyíndàmọ́lá Ọlásùpọ̀ ló ń jábọ̀ ròyìn fún Ìta Fàájì.